òde. Ọlọ́run tó lẹ́rù ló bá ọ gbé. Ọlọ́run tó lẹ́rù ló bá ọ gbé. Òun tó lẹ́rù ṣe bóun ló lóṣù ká o. Ọlọ́run tó lẹ́rù ló bá ọ gbé. Ọlọ́run tó lẹ́rù ló bá ọ gbé. Ọlọ́run tó lẹ́rù ló bá ọ gbé. Òun tó lẹ́rù ṣe bóun ló lóṣù ká o. Ọlọ́run tó lẹ́rù ló bá ọ gbé. Christian Olúbùnmi Ayọ̀délé o. Aya Kádírì má bínú pé mo bá olóye pé mo pe ọlọ́kọ. Nborúkọ là ń pè ládé ládé. Nborúkọ là ń pa àwọn ẹni bí ẹni àwọn èèyàn bí èèyàn. Nborúkọ la fi pè gbajúmọ̀. Ó ti sọdún iná wá ṣe tèmi tówó tọmọ ta ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ ire lójú owó rí o. Ire ni kò jùlọ mọ́ ní lọ́jọ́ gbogbo. Ire ni kò jùlọ mọ́ ní lórí ọkọ lórí ọmọ lórí ọmọ. Ẹ kì í gbókù ọdún ẹ kì í gbókù ọdún wa. Olúbùnmi ní sọjọ́ bí ẹ kì í gbókù ọdún. Ẹ kì í gbókù ọdún ẹ kì í gbókù ọdún wa. Olúbùnmi ní sọjọ́ bí ẹ kì í gbókù ọdún. Àjíkẹ́ Rójẹ́ ń bọ̀ délé o. Ọmọ àrò méje ọmọ olóògbò jìnkì ìrìnwó ọmọ alákùnpapọ̀nà lókè ìrìnwó. Ọmọ ẹkùn o. Ọmọ igi gbogbo tí ń dáná rú ọmọ àbálágà àjì ìtẹ̀wọ̀n jíwìn ìsìn ọmọ àwọ̀dọ́ Adéníyì ọmọ Adéníyì lólú àfúyẹ́ gẹ́gẹ́ má ṣe gbé. Ọmọ Àjọkẹ́ Àkàngbé lókè ìwọ̀rọ̀. Aya Elder John ọmọ níyà Kádírì onírọ̀rẹ́ òbí èrò. Ó ní kí ilé bàbá rẹ̀ mọ̀ kí lọ́wọ́lọ́wọ́ lẹ́ ọmọ ọba lóhùn ọmọ àgàgà ní ìsà. Ọmọ sábàálẹ̀ ọmọ olúbarí. Ọmọ ẹkùn ọmọ ẹ̀pájò lélẹ̀ ọdún. Ògiri mọ́lẹ̀ ègbò ògiri mọ́lẹ̀ ègbò ìhun wa ni o àṣà ni o kájòròkè kájòròdò ìṣe àní kájòròkè kájòròdò ìṣe àní kámú tẹ̀tẹ̀ kámú jẹ̀ka ìṣe àní. Christian Ayọ̀délé abiyamọ gbọ̀jà gbọ̀rọ̀ abiyamọ lọ́jọ́ ogun lè yá dáadáa tí sọjọ́ bí o. Aya Kádírì ó yá wá jẹ́ bọ̀ délé ọkọ tó fi ọ̀sà àyà gangan lé ọmọ aláfẹ́ òye ọmọ onírọ̀rẹ́ ẹlẹ́jà gbígbẹ. Òbí tápà ọmọ afọ ọkọ̀ ọ̀làjà ohun mẹ́ta ló mú láfẹ́ wù mí gbé. Ìkíni lọ́mọ ọ̀yọ̀yọ̀ tí ń bẹ lé wọn. Kò sí ìyàwó ọmọ aláfẹ́ tó yàgàn rí gbogbo wọn ní bí lákọ̀ láàbò. Ìgúnnú nga tí jáde níbẹ̀ ló mú láfẹ́ wù mí. Ọmọ òbí tápà lódò ń béèrè ọkọ̀ ní bàbá wọn fi ń gbégún jà àgùn. Ọmọ onírọ̀rẹ́ àmẹ́yẹ ẹ̀dá ní yẹ̀yẹ̀. Ọmọ òbí tápà lódò Olúbísí ọmọ àkóló ní ibú ẹja. Ọ̀sẹ̀ pẹ̀lẹ́ jẹ́ báwọn kẹrù lẹ́gọ̀. Ọtí ó ṣe pẹ̀lẹ́ jẹ́ ní báwọn kẹrù tà mọ́dún. Igbá bí ti dodo orin gèrèrè kòkó bí ti dodo àtẹ ẹ̀rìyàn mọ́ tí ó bí ti dodo àpọ̀ rọ́gọ́dí. Ẹ̀sìn balẹ̀ mo rò pé ọkọ̀ balẹ̀ fọ́mọ̀gà ẹ̀sìn ni mú gún mi mọ́mọ́ kọ́ gún mi. Àríkẹ́ o Aya Kádírì o. Ọjọ́ mo gbọ́ pé létà pàjọ mo ṣàṣà mo fẹ́ ẹkún torí owó kan nítorí ẹ̀wù kan nítorí ìsàsùn ẹja onírọ̀rọ̀ ọmọ ẹlẹ́jà gbígbẹ. Ẹ̀sọ́ mẹ́sì níyì ọmọ ẹgbẹ́jẹ́ ilẹ̀ ẹ̀kẹ́ lágbára Elédùmarè ọba kò níjà ṣe é mọ́.